ti fa awon eniyan yi mi ka o wa awon eni bi eni awon eniyan pataki toya to si patako to tun ni yi laujo asore ma si regun awon buje budanu ton mo la to wo ko bo se se fonile lo tun se falejo bo se se fomode lo se fata lagba sare ni ti mo nwi ajile soro foundation malala nu ajile soro foundation malala nu a ma so wo ile kele ni ti mo wi eni na wo jo keji le ni ti mo nsa amo ni biyo amedun de sambariki ti omo olode ajigba o ajile soro omo ni yola ke ka ero anu re ani ko ja won eniyan ro wa anu re ore tan lo se fun mi o ma se ola tan lo da o ma se mi ti mo ko ma se fun mi ani mo ti mo ko ma se